ìyá rere ní sọjọ́ ìbí ó yá ẹja bá yọ̀ ká bá jó. Akínbóre okú ọdún òtúnkú ayẹyẹ òní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022 jẹ́ ọjọ́ tí gbogbo wa ń dá mú sùpáyọ̀. double celebration lè ní ìyájọyè nínú ìjọ Christ Apostolic Church Òkèigbó bẹ́ẹ̀ ń lọ́tún lé ọdún kẹsàn-án lókè ìpẹ̀láyé sẹ́rí pé ó yá bá dámúsò ká kí wọ́n kú ayẹyẹ. ìyá wa Florence Akínbóre ìyá olóyè okú ọdún o ọmọ àna ẹbí àti ọ̀rẹ́ ló ní kẹrò yòún ló gbà. ó dáa káníyà tó ṣe mú yangàn tí ó bá tọmọ ẹlòmíín láyé jẹ́. ìyá àti wá ṣe é súnmọ́ ó yàtọ̀ sáwọn ìyá tí wọ́n ń sákò láwùjọ tí wọ́n bá tọmọ lọ́mọ jẹ́ tí wọ́n ṣiṣẹ́ ibi. ìyá àti wá yàtọ̀ sáwọn ìyá tí wọ́n sọra wọn dìránṣẹ́ èṣù. torí bàbá mọ olúwa ká tún sìn tọkàntọkàn. ìyá wa Florence Akínbóre gbajúmọ̀ sí olúwa ní tòótọ́ ó ń sin ọlọ́run ọba pẹ̀lú inú kan òun ló jẹ́ kí inú olúwa ó yọ sí i òun ló jẹ́ kí wọ́n fi oyè tuntun dá ìyá lọ́lá torí ó kó ni mọ́ra ó sì tún séèyàn. ǹlẹ́ o Akínbóre ọmọ lọ́jọ́ ìbí ó yà á jẹ́ bẹ́ẹ̀ délé ìrùn agbábá tó bí ẹ lọ́mọ ọmọ ọlọ́jà òkóso ọmọ agúnyán eré fọ́ba ìjàmbá ọmọ òkóyè ọmọ agúnyán sákòtò ọmọ òkóyè délé ẹ̀gún rẹ̀ dọ̀rùn lé kára ilé kó dákun kó bá wa ní sására oko àrè múlẹ̀ pàgídà sọ́gídé nìyàn. ọmọ Ọlátúnjí òré kan kóhun ìsọ̀rọ̀ sí ẹni rọ̀jà ọdún kó bá mi wọ́jà èèyàn gan. ọmọ yeládé ọmọ yelọ́jà ńlẹ̀ ọmọ Ọlátúnjí òré kan. mòórù àrè ọ̀jẹ́ ọlọ́jọ́ wọn àrè àsíndẹ ọmọ ọlọ́ládé ọmọ Ọlátúnjí mo kí ẹ mami ńlẹ̀ ọmọ ilé ọlá ọmọ náà ọlà. ìyá wa Florence Akínbóre ọkọ tó fẹ́ ṣe bí àwọn ọlọ́mọ ògbóni múdu lórí mẹ̀rẹ̀ ní àkùn ọmọ atẹ́niwíjọ́ ti bá àwọn ọlọ́mọ afọṣẹfọṣọ kọ́mọ ẹlòmíì ò fi ẹrúfọ̀ ògbóni lónìí rẹjà nílẹ̀. màmá olóyè mọ́mí fẹ́mi ń ṣe yín ní pẹ̀lẹ́ Mrs Adérètí ìyá adé ọmọ adé ń kí yín pé kó yìí ó mọ́ rí o mọ́mí mùtíyá ní adé bá mi kí ìyá mi nítorí yeye ọmọ ni adaniyi pásítọ́lá Mrs Ọládìpúpọ̀ àánú Mr Mayọ̀kún Mr Mọ́dùnbí àti broda Lẹ́kan wọ́n ní happy birthday to you. gbogbo ọmọ ló ń kẹ́yìn ìyá broda Fẹ́mi àti àǹtí mùtíyá Yétúndé Mátù àti bọ̀bọ̀ wọ́n ní adé bá mi kí ìyá wa abiyamọ ni Samuel Alice àti Bídèmí wọ́n kí yín púpọ̀ púpọ̀. gbogbo ìyàwó látọrí mọ́mí bọ̀bọ̀ ló ń dúpẹ́ o káwọn ní ìyá ọkọ tó ṣe mú yan gan láwùjọ gbogbo ọkọ ọmọ àtọkọ ọmọ ló ń kí yín màmá pé bẹ́ẹ̀ ti sọjọ́ ìbí tòní kẹtún sẹ́yìn. kẹ́ má ṣàìsàn kẹ́ má ṣe kúkú ìtọ́jọ́ kẹ́ má ṣe mọ́sàárì ọmọ kẹ́ rọ́dúnmọ́dún kẹ́ má ṣe gbọ́mọmọ́ sí èmi àjọ ọmọdé ló ń kí yín o màmá tí bá yín dámú sòfáyọ̀.